massive event. You're watching Channels Television, broadcasting live from Lagos, Nigeria. Do stay with us as we head over to Osun State to bring you our live coverage of Action Democratic Party's governorship mega rally holding in Iwo. Pẹ̀lú ògo Ọlọ́run ní ọjọ́ Saturday 22 September 2018, Alhaji Masud Ọlálékan Adéòtí yóò di gómìnà nípínlẹ̀ Ọ̀sun. Wọ́n ní kí n sọ fún gbogbo wa wípé wọ́n ti ń wò wá live and direct lórí channels television. Bọ́n ṣe ní kí n sọ nìyẹn. Ní báyìí, àtọ́kẹ́ yóò kì í gómìnà wá sí àbọ̀. As we are here now, they are watching us all over the world on channels TV and we are live on Rave FM radio. Ẹ má fi iṣẹ́ ṣe. Ẹ̀kúrú tó yàn ṣẹ́wọ́ làkọ́mọ̀ ẹ̀jọ̀ ọmọ jákà
Yes. Today's rally is special. Special in the sense that several of the national leaders of the Action Democratic Party are here in Osun State to witness this historic occasion. The occasion is the final rally that will erupt the victory of our candidate Aliaji Mansur Olarinka Adeoti on Saturday by the grace of God. And I want to introduce these regional leaders of ADP. Leading the team this afternoon, we have Chief Alani Bankole, National Board of Trustees Chairman. ADP! How many? You are welcome. Thank you. We also have here this afternoon the National Deputy Chairman, Aliaji Najim Awodele. You are most welcome, sir.